meet there, please. Kò need. Màá fi explain fún pé mo ti tu wò kí n tó mọ̀ pé nǹkan ni mo ní. Ìjọ tó bá ń bọ̀, bá mi ra can coke. Thank you, darling. Oh, any work? Oh, sorry. Mo fi po mo ní iṣẹ́ kankan tí mo fẹ́ ṣe for now, okay? Wọ́n ti clear gbogbo room mi. Rárá o, ọmọ ilé ìwé náà ni mí. I'm Bimbo Ajayi. So, this is for you. How? Korean man kan ló deliver it for me by mistake. Oroboya ti tèmi ni. So roommate mi wá ní there's another Bimbo Ajayi. Time I changed my name. Orúkọ ìtẹ̀sí ń di orúkọ tajà tẹran. Bimbo. Abimbola. Ṣé mo lè wọlé? Okay, as in, o fẹ́ wọ ní yàrá mi. Yeah. All right. Wọlé. Oh, sorry. Hello? Bimbo. Sure, okay. So, of course, we're going in the Friday now. Of course, we're going clubbing. No. Má sọ fún mi pé èmi ni mo tún máa gbé yín lé ní o. Ẹ wá bẹ ṣe máa dé bí báyìí. Okay, you guys win. All right then. But ẹ má delay me o. Ṣé ti gbọ́? I'll see you guys soon. All right there. Bye. Bye. Sure, okay. Well, okay. As you can see, èmi àti àwọn ọ̀rẹ́ mi a fẹ́ jáde tí o bá mind. So, some other time. Okay. Ó ní orúkọ wo náà jẹ́ Bimbo Ajayi. As you know, èmi náà Abimbola Ajayi lórúkọ mi. And you know my father is a senator. So, is your father a politician? Oh, no. So, which Ajayi are you guys? Never mind. So, I'm married some other time. All right, then. Okay. Take care. Bye. Bye. Oh my God. Daddy. Well, I have to change my name. Maybe I can imagine one of our compound names or something. My joy. Check the dry cleaner. Ifederu. Ifederu. Ifemaderu. Similaya. Má sọ fún mi kó ń jáde. Tó tún lọ. Mo wá ní jáde. Tayo, bá mi tọ́jú kéèyàn. If I dey be treat. Ṣé máa parẹ́? As usual. Make sure kó mú nǹkan wá. Tó bá ti mú nǹkan má wálé. Trust me now. All right. Yeah. Have a nice day. Okay. Ìbò ó ga fún àtijọ́ tó ti lọ sọ́dọ̀ gẹ̀hùn yẹn báyìí tó ti padà wọnú yàrá. Ó kì í jẹ́ kí n rí tí gbọ́ wọn mọ̀. Aisha, of course, kéyìí wà loaded gan-an nítorí ó ti dẹnu room ẹ̀rí ni. Bimbo, olówà loaded. Kí ló expect? Wọ́n pè yàn lọ́mọ senator. In fact, gan, mo gbọ́ pé Popsi ẹ̀ máa di Senate president láìpẹ́. So what do you expect from someone like that? Tó bá ní room ẹ̀ tó bá rí bó ṣe tó bàtà lọ. Mọ́tò tó ń lò ńkọ́, teddy bears and stuff. Àwọn guys wá ń wọ́ tẹ̀lé bí ẹni pé òun nìkan ni obìnrin tó máa campus. Abimbola ṣáà rọra o. Ṣé mo pé wọ́n ní boyfriend? Ṣé mo pé mi ní boyfriend? Ìwọ ló mọ̀ because òun jẹ́ kí nǹkan kékeré báyìí kó máa trip ẹ̀. Àánú ẹ̀ ò dẹ̀ ṣe mí, jọ̀ṣọ́ lè bá mi pọn mí bẹ̀ yẹn. Mi mọ èèyàn kan nínú yín tó tán jẹ́ kí doro yẹn já sódò wọ́n wá so bucket mọ́. Bimbo, àwọn guys kan béèrè enter. Ohun ọwọ́ mi ọ̀tọ̀. Okay. Máa fi gàngàn fa. Èmi ò fẹ́ bá wọn sí láwùjọ òtòṣì. Bẹ́ẹ̀
mi bá náwó mi ò gbọ́dọ̀ nọ̀rọ̀ ẹnu ènìyàn ṣọ́ra o. kì í ṣe bí n bàjá ìtẹ̀lẹ̀ máa lọ bá yín pè wá. méjì méjì ọgbọgba ènìyàn yàtọ̀ síra wọn bárúgbó bàkàtìkè kólé làálì kò ní kó jò mí lọ. Girl, I love the way you roll it. See how you control it. You done make me come back for more. Hey, oh no, I love the way you roll it. I know if you just control it. Cause you got what I'm looking for. Hey, as you step into the club, see how people just they jump. They say Victor and Paul, you guys are keeping it so strong. See we no go ever stop. We are heading to the top. As the music they go, go. Then all of a sudden see this girl they eye me. Looking so inviting. I know no say she dey try me. Can't imagine, ooh, her body's so tempting. Hey, girl, I love the way you roll it. See how you control it. Ooh, you dey make me come back for more. Hey, I love the way you roll it. I know we just báwo ni ìbáṣedùn tó ná kó jẹ́ pé èmi ni mo wà nípò tí Abímbọ́lá wà yìí, àní kó tiẹ̀ jẹ́ mi lọ́mọ sẹ́nẹ́tọ̀ kí n máa fowó ṣeré yàlà yòlò bó ti hùn mí, bó tiẹ̀ jẹ́ fúngbà díẹ̀ ní ọkọ. Báwo ni bá ti rí o. méjì méjì ọgbọgba ènìyàn yàtọ̀ síra wọn bárúgbó bàkàtìkè kólé làálì kò ní kó jò mí dán kí n má fọwọ́ mi fàjọgbọ́n bàbá gbà mí o ọ̀rọ̀ mi dọwọ́ rẹ̀ Elédùwà ire Elédùwà ire ire o. Otori ẹ̀yọ̀wò ṣẹ́kúṣẹ́kú adìyẹ fojoojúmọ́ wo àṣà bí kò lè rọmọ tí ẹ náà gbé ayé ẹni láyé ẹni ènìyàn ẹ má kọ̀ ọ̀dà ẹ o ẹ má má rọra ṣe o ẹ má má ti wòyí wá ohun tí ó sọnù kiri igbó àná rere o rere fọmọ tí ó gbọ́ràn o èkùrọ́ láwàrà ọmọ ẹran wá wọgbá ó di gbàǹjo bá ò bá tẹ̀lé yìí jẹ́jẹ́ jẹ́jẹ́ o jẹ́jẹ́. Ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀. Mrs. Adatare mi. bẹ́ẹ̀ni. Mi ò wá bí láti wá pa yín. Mi ò lè mí pé mi ò lè pa yín. Bí ẹ̀rìn wọlé. Ẹ̀rìn wọlé. Lọ́lọ́lọ́lọ́. Ẹ wò ìṣẹ́jú mẹ́rin péré ni mo ní láti lò ń bí báyìí. Tẹ bá dẹ̀ try láti play funny. Ẹran ogun lẹran yín máa jẹ́. ẹ jọ. I will kill you like a dog. Owó tẹ fẹ́ gbé lọ sí báńkì àárọ̀ yìí dà. Owó tẹ fẹ́ gbé lọ sí báńkì àárọ̀ yìí dà. Ẹ gbé sórí tébù kẹ́sí kíá má jò pa. Sọ pé ó yá ẹ di padà. Ó yá kúlẹ̀ ká dojú ìbọlẹ̀. Ẹ kúlẹ̀ ẹ dojú ìbọlẹ̀ kẹ́ fọwọ́ lẹ̀. Má gbójú sókè lásán. Ẹran ògùn lẹran yín o. Sóyè yín bẹ́ẹ̀ wà ẹ́. Ẹ wà bẹ́ẹ̀ wà